bo ni iwa yan fe mi ba wu loju ojo se ri ni habemun oro agba kan lo so wi pe inu eni a ma dun ba ba ri eni rere finu tan okan eni a si ma bale ba ba ri eyan rere foro lo sugbon se gbogbo eyan ta finu tan se gbogbo won patapata na le yan ri se gbogbo eyan ta foro lo se ko wa won na na n fe ni denu denu se ko wa won na na n fe ni dokan sugbon se a wa ti tori eni pe ko si eni a finu tan mo a si sori pe ko si eni ta foro lo ka so wi pe adagbe adafa na la fe mo dale aye gbe awon eyan kan ti e kun so won ni ipe eyan re ton si mo laye mo ipe alafinu ton si mo ipe kakan ti ere ni barin loku si ta ba wa n ba ni rin tawon eyan wa ta jo n ko worin ta de wa finu tan ra wa ki gan la nfani rin ta jo rin se ko ti e wa san ka jo mo rin lototo ni mo ronu mo soro yi titi mo woye si erin pa mi lawon ha kan omi nu na si tun ko mi nitori pe eni ta ba n ba rin won ni ka ma fura si nitori pe eni a ba fura si yen ni fogbon yera oro awon agbalagba ni leleyi to mu la ta idani ka dupe lowo awon agbalagba awon ologbon eniyan ti won jogun la kaye latodu idua iwo ayan fe mi odun 2023 na lo mo ti tun keru to lo ohun ati wo 2024 atun tesiwaju dakun mo ru eyan to fi na tan o de tori pe eni to mo ni ngan ni nse ni mo ru eyan to foro lo nitori pe ira o fe poporo denu opo alangba bayi na si lo dakun dele ta mo yi tinu inu ba se si bi igba a ba ri kun a se bi to ba yi pe o edumari ati e ma si ni loju unu he ewo ba ti e ma ba ni a ba mo ru eyan ta ba rin a ba mo ru eyan ta foro lo a ba mo ru eyan ta finu tan a ka bi si re ledumari nitori pe awon agba won ni pe eni to weju o n le rumba to ba yi pe edumari ba si wa ni gaga oju unu a to mo yi pe ya alagbaja ti wa ti ede ejo rin un but that time edu te ejo rin ra yin te ejo n boyin ke si ra yin a o ba mo yi pe eyan bi ni won o ba ti mo sa fun won so re lomi bi eyan ba ti ri ni mail mewa ile eyan o ba ti sa sugbon tori wipe awo fele bonu arikun asebi tori eni mo se ro e mo ru eyan to foro lo o mo ru eyan to ba rin gbogbo won ni o wa won ma seek approval re gbogbo won ni o fe ma finu tan won fe ma foro lo e won fe ma pe oda soro ni ti tori kini kan le ba na nfa ni sa won asiri re ni lo to asiri kankan o si o sugbon bi to tin ri toro pobo lawon ona bi to n gba je to n gba mu yen e mo tori olohun wa won fe di ni mi o ni o ma ni ore o ayo ninu awon ore ma si mi gbo o nitori pe ninu ore omo iya wa to ti mo awi pe ah eni yi mo ba jo bi wa po ko ba ti e tun ma se ju bayi lo sugbon bo ba ni ninu ore lele yi to je ipo se finu tan to de fi otito onu to nti wa ododo to mo lu abi to yaya ti fi n ye o si iwo na gbianju ma da ore pada o nitori pe ore nla nla ni ori eni to le finu tan odun yi yo san wa sire a ri ba ti se a ro na gbigba Ayodeji Sodiq lale kan na loruko mi a ki tanju omo le mi ti se bi akoni omo won ni pon pada oko gbogbo olula emi a de ma so pe bi lo ba tobi tuju channel lo lagbaye e pon pada on lo ga gbogbo e ba mi share video yi e je ko se kini ko lo fa